so ko yin fun awon ale fa won to wo yin fun gba koko ko se an to fa mi fun gba koko si wo mi si pesike ko lo ma ye koju won fo oruko mi ni kodo iba mi jisi kodo ba beebu oruko mi ta ma pe ebu o na o wa ke ma sare fun mo size mi eh koja abukun gbe ti fi su ko lo te ti mi si e papo se mo bawo ni se to last time ni ni joki se bi ta wa yi inu mi dun pe mo ri awon eyan ti won ti a ti yaya lati jade papa jiro so pe mo ri pe eni ti o se program bi bayi ko se mc ko le ki se kini la o je pe eyan dada ni o ya to si ore mi to wa lo kan ti o le se pati ko rero ori ko mi o da siyan ran mo de joba ri won ma n da eru ni o na wa fe dade so that is why okay fun awon ara le to wo mo fe ke se aisi won ka mo pe si ko de gegege se ki wa mo bu won ja boro wo le so bi e ti ko ru pa e ti fo se wa wa ba won ara okay eyan ara le won ni se aisi yin bi eran aye nle o se amara wo le ni fu sados en to se kan lo ni soki amara ti mo ni fun won ni pe won ba nu olorun pade iwa tan wu tawon eyan fi ti ya lati jade si won le ni kan ma yi wa na pada anu olorun wo da jo olorun de fi abo ebu won o gbadura fun won pe won tesiwaju ninu ola atalafia olorun ni fun won sile ni igba kookan so adura ti mo ni lati se fun won mi a se ti a pe te wa sa e se adupe. If you're new to this channel, kindly click on the subscribe button and click on the notification bell to get notified whenever we drop a new content. Thank you.